Wow, the special day we've been waiting for so long has finally arrived. 1st of January, when Alepitomo Beauty was born, the person of Tomisin Abosede. Happy birthday to you, wishing you long life and prosperity. Ǹlẹ́ o Tomisin Abosede, Oriki amọ́lóló arẹwà bíi ìgbín ìbàdí àrùn arẹwà láwùjọ arẹwà obìnrin. Mo kí o kọjọ́ bí tòní o, kò ní já ṣe gbẹ̀yìn fún ọ láṣẹ Èdùà. Wo aṣọdúnmọ́dún báyìí ní ṣàwà aṣọdúnmọ́dún, aṣòròmórò báyìí ní ṣàwà aṣòròmórò. O ti ṣọdún eléyìí náà o mọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o nínú ìbàlẹ̀ ọkàn. Tomisin o, Èkìtì nílé o, mi bíbẹ̀ ńlẹ́ ọ̀nbà tó bí ọlọ́mọ. Okun ọmọ onílùú Èkìtì, ẹ̀yin lọmọ olókè méjì takọ̀tabo lórí ara wọn. Òkèlè kéèké mọ́tò láyà. Èkìtì torí yán bá wọn rògbòrò, bẹ́ẹ̀ làwọn bàbá nítorí tẹ̀wọ̀rẹ́ bá wọn dáwọ́ gbogbooro. Ẹ̀yin lọmọ wá ọmọ ẹkùn tí ń fì torítorí nìyí, ọmọ ẹkùn tí ń fì tìrùtìrù. Ṣìbẹ́ẹ̀ lọmọ olóòdó rẹ lẹ́yìn ọgbà, ọmọ alágogo àjílù pìrìngìdì. Tomisin o, ó ṣọjọ́ ìbí rẹ lónìí o, kò wá ní jáṣe mọ́ fún ọ lókè èpè. Wo ọdọọdún ní sápẹ́rúwẹ̀ o, lọ́dọọdún lèrò wá ń wà, lọ́dọọdún la ó mọ̀ orí ọ nínú owó, nínú ọlá, nínú ire. O wà ní bùrìnbùrìn báyìí kò fẹsẹ̀ kọ, bẹ́ẹ̀ lọ́mọ ara yóò sì ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ. Àṣeyọrí, ìtẹ̀síwájú, ohun ìgbéga lọ́bọ̀dọ̀ yóò fi jíǹkí rẹ̀ o. Àjò ló wà yìí o, kòrèjò kéré òkò délé, ò wà nírájò gbé sájò, wà wá fọwọ́ páwú, bẹ́ẹ̀ ni wà fèrègì jòbì. Tomisin Abosede o, ìgbà ọdún kọ̀ǹdé.